sàlámù gbogbo lé èmi náà ni ọ̀rẹ́ yìí ẹ̀fà Lincoln. Bùbárí sọ̀rọ̀ wa tò ní ó dá lórí ẹ̀yà àti wa ọkọ̀ ló kàn lọ́rọ̀ yín ẹ lọ wáṣẹ́ kọ́ ẹ mọ́ sáwá ń bílì mọ́ ẹ lọ wáṣẹ́ kọ́ àfà yìí bá ń wá ìyá náà bá ń wá wákà yẹn bá ń wá fún wọn. ọkọ̀ ló kàn lọ́rọ̀ rẹ̀ àti wa ọkọ̀ ló kàn lọ́rọ̀ rẹ̀ àti wa má dúró de ìfèwé lọ wáṣẹ́ kọ́ mọ́ṣá wa ní bílì mọ́ lọ wáṣẹ́ kọ́ ọkọ̀ ló kàn lọ́rọ̀ rẹ̀ àti wa. ṣeun òun lẹ ti gbọ́ òun ọkọ̀ ló kàn lọ́rọ̀ yìí àti wa nítorí 2k ó tún 12 ó tún làágùn ayé rẹ lóde lọ́wọ́ ṣẹ́kọ́ lọ́wọ́ ṣẹ́ṣe mọ́ṣá wa ń bílì mọ́ mọ́ṣá wa ń bílì mọ́ṣá wa ń bílì. mọ́ṣá wa ní bí